Àbí nǹkan yẹn náà ni lórí ètò yín ètò àmójútó pẹ̀lú àlejò mẹ́tò yìí tí adẹ̀ tó jọ máa ro pọ̀ tá a máa jẹ ìgbádùn ọ̀tá amúgbó wá sórí ètò lónìí olórin ni wọ́n ti wọ́n sì mọ̀ bí ẹni mowó ẹ káàbọ̀ sórí ètò bàbá mi dáadáa láàyè táyé sẹlúlà sálàfíà mọ̀ báyìí. Kẹ̀pẹ́ bàbá Ajani ló ń ṣe ọ̀rẹ́ Ajani. Ajani ń sọ̀rẹ́ Ajaji. Ajaji lẹ́yìn. Ajani lẹ́yìn. Bàbá mi kò sáyà ayọ́pẹ́ lórí ọmọ ìwà. Ẹ bí wọ́n bá fọ̀rọ̀ fẹ́ àti wọ́n ti mọ táyé sẹ́lá tipẹ́tipẹ́ ẹ jẹ́ alájẹ̀gbádùn yín láàrin ìṣẹ́jú kan ẹ bá ń foni wọlé ká tó bẹ̀rẹ̀ ètò yìí. Ṣẹ́gun táyé sẹ́lá ti dé agbábíàkà ti dé ṣíjọ́sì ti dé ẹ̀yà wa nǹkan fìdílé o ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa bá wa ká lu ẹ mọ̀ ó ṣe àti eyín bá ṣe máa ṣe tó náà ètò ẹni àtúndùn asíkín gbà kan ju kan lọ. Ìyá ọlọ́run láìró ti tẹ́lẹ̀ tẹ́ bá dé patí tẹ́rọ ti pọ̀ lọ́tún tẹ́rọ pọ̀ lọ́sì tẹ́fẹ́ bẹ̀rẹ̀ orin kágbà pé bí èkó ọmọ isbo là ń ṣe lọ́wọ́ tẹ́fẹ́ bẹ̀rẹ̀ bó lẹ́ fi bọ̀lẹ̀ gan. Orin kíkọ kò lè bá mi lójijì mọ́ mo jagun bẹ́ẹ̀ mo mẹ́nu bẹ́ẹ̀ ló jẹ́ kí n jẹun bẹ́ẹ̀ iṣẹ́ iye mi púpọ̀ gan mo dẹ̀ tún dúró déédé mo ṣá prapra mo dúró déédé. Ẹ jẹ́ ń lọ sínú ìwé ìtàn gan ta gan gan ni táyé sẹ́rí làbó lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ níbo láti bẹ̀yìn ẹ jẹ́ àpàdà sínú ìwé ìtàn díẹ̀. Alhaji Taiwo Ajani jẹ́ òǹkọrin olórin fújì tí ó fi ìlú Ìbàdàn ṣe ibùgbé ṣùgbọ́n Taiwo Ajani sẹ́lúlà jẹ́ ọmọ onílùú mẹ́rin ṣe ti gbọ́ rẹ̀ onílùú mẹ́rin yes. Ẹ ṣáà wò ó. Bàbá tó bí Taiwo sẹ́lúlà jẹ́ ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ní agbègbè Òkè Ògùn. Nígbà tí màmá tó bí Taiwo sẹ́lúlà jẹ́ ọmọ bíbí ìlú Làlátẹ̀ ní agbègbè Ìbàràpá. Àwa bí Taiwo sẹ́lúlà gangan sí ìlú Èrúwà ní agbègbè Ìbàràpá. Ìgbà tí Taiwo sẹ́lúlà wá dàgbà díẹ̀ ó wá wá sí ìlú Ìbàdàn láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú ó wá ti dàpọ̀ mọ́ Ìbàdàn kò ṣe yanjú tí ọ̀pọ̀lọpọ̀ rò pé Taiwo sẹ́lúlà ọmọ bíbí ìlú Ìbàdàn. Ẹ ń sọ́lẹ̀ ìrìn àjò orin bó ló ṣe bẹ̀rẹ̀ gan. Ìrìn àjò orin bẹ̀rẹ̀ láti ìgbà tí mo ti wà ní ọmọ ọdún mẹ́sàn-án ni mo ti ń lọ sí òde orin tó ti ń fowó pè mí lélẹ́rẹ̀. Ọmọ ọdún mẹ́sàn-án. Bẹ́ẹ̀ni. Táyọ̀ ti pẹ́ gan lẹ́nu fújì yóò ti pẹ́ mo ti kọ́kọ́ jíwèrè kí n tó kọ́ fújì mi rárá. Àtàyè ti ní nǹkan tó di 90 ṣe eléré wẹ́wẹ́. Ayeli ni a ní nǹkan tó di mixa ò rárá. Àtàyè amplifier ni nǹkan tó di slayfa. Ayáwùjá ni ayáwùjá ajá dúdú. Gbogbo àwọn tó bá ti ń gbọ́ yẹn pé amplifier kankan wọ́n ti mú olórin tó lè bẹ̀rẹ̀ ń gbà yẹn kì í ṣe ṣàtìmọ́. So ó ti pẹ́ gan kì í ṣàsìkò yìí. Ẹ jẹ́ àwẹ̀ bọ orin tí a wá ń sọ̀rọ̀ rẹ̀ gan bó lẹ̀ tẹ̀ ṣe detect ẹ̀bùn yìí gan bó lẹ̀ ṣàwárí ẹ̀bùn yìí. Alhaji Taiwo sẹ́lúlà ò kọ́ṣẹ́ orin níbì kankan. Ọbẹ̀ ni kankan. Ṣùgbọ́n mo ní ẹ̀gbọ́n kan tó jẹ́ àbúrò bàbá mi. Bàbá mi oníṣẹ́ ọwọ́ ni. Òṣìṣẹ́ mẹkáníìkì ni bàbá mi. Wọ́n dẹ̀ tún ṣe transport fún láwọn mọ́tò tó pọ̀ ayé àtijọ́ àwọn mọ́tò ńlá yẹn mọ́tò tẹ́ bá ti rí ewé ńlá ewé ńlá ewé ńlá bàbá mi lónìí. So ẹ̀gbọ́n mi yẹn ló máa ń ṣe practice kì í ṣe pé wọ́n gbérédé pàṣẹ bó ti yẹ yín ìtumọ̀ pé kí wọ́n gbérédé pé kó ṣe stage show no wọ́n máa ń ṣe practice nínú school nígbà yẹn. So àwọn onílù wọn wá dé ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn ẹ̀gbọ́n mi ti wa mọ́tò ọ̀kan lára àwọn mọ́tò popsi mi ó ti fi ṣiṣẹ́ lọ kò wá dé àwọn onílù wọn ti wà nínú school. Wọ́n ní Bọ̀dá Ramón ní da ẹ̀gbọ́n náà ti kún sí kọ́lọ̀ foríjì wọn Alhaji Ramón Alani ewé ńlá pé Ramón da mo ní wọ́n lọ bíṣẹ́ wọn ní pẹ́ dé. Wọ́n ṣàrí wọn mú wọn sọ pé ẹ jẹ́ kí n kọrin. Wọ́n ní kò kọrin wọ́n kọrin bẹ́ẹ̀ náà wọ́n ṣe kọrin. Mo sì rọrùn tó nù. Mo ní mo lè try pé kán jẹ́ kí n kọrin ṣé mi dẹ̀ ti máa ń gbérédé sínú ìgbà yẹn tó jẹ́ pé àjọ máa ń fà nílé ìwẹ̀. Èmi àti àwọn spirit ọlọ́run yàn mọ́ mi. Bẹ́ẹ̀ni kan ṣe ni ẹ jẹ́ kó try o bí mo ṣe bẹ̀rẹ̀ orin nìyẹn fúnra wọn ṣọ̀ kí á. Orin Màrí. Máa wo bó mo ṣe gbórin kalẹ̀ pé bó mo ṣe gbórin kalẹ̀ wò gbé kalẹ̀ orin yẹn pé á. Ẹsẹ̀kẹsẹ̀ àwọn èrò ti bẹ̀rẹ̀ sí ní pọ̀ṣẹ́ mọ̀ pọ́mọ kékeré. Ti ń darí ọ̀rọ̀ rárá. Èrò ti pọ̀ wọ́n ti náwó fún wa ní nǹkan tí ò ṣẹlẹ̀ ìgbàtẹ́gbọ̀ mi gan bá ń. Báyì ṣe kí nìyẹn lọ́bẹ́gbọ́ mi ṣe dé nìyẹn. Ìgbọ̀n mi ṣe ìbínú kí ní kankan wọ́n ní ẹ dúró ná ẹ jẹ́ kí Táíwò parí eré ètè ni. Ó ṣe di pé àwọn onílù yẹn gba tó di alẹ́ wọ́n rí nǹkan tí wọ́n pa wọ́n ra àwọn èèyàn bó ṣe di pé ìgbà tó máa fi di practice lọ́jọ́ kejì ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ ló máa ń ṣe practice èrò ti pọ̀ ẹ̀gbọ́n mi ti dé
pe kegbon mi ma ko ni awon pe ro e je ki taye de o ro taye ni o taye ni o so kini e la awon eyan ri boye di pe won bere se ni gba rinse fun mi pe ki ma se jump ni e so bi cellular te wa momo ko yin bo lo nti wole e ma se o boro cellular se waye re mo so fun yin pe baba mi ki se fun gba kan ti fun yin to wa lowo yin sin a ni ke won cellular data bene se ro so 100 phone you know cellular ni baba mi o se mechanic ni temi ba de ti shop de mo ma wa pelu won okay ore baba mi wa de gba yen awon moto ni nla to lo propeller yen no ma lo so bo se de ni aya on light tires wa ni tire wa ba mi retight propeller mi o so ton ba lo ton ba ti bo wa retight owo ko retight propeller awon so mo kan sise yen lo mo wa n korin labe moto yan ni dami lohun o tori bo se mo korin to ma sise to ma korin ni lai se walking talking daddy mi kan walking talking ko cellular ni o gba cellular won ni cellular ni o ba se kan to se ki a to re mi ni bi ti mu nlo ti baba e ba ti wa de bayi cellular da so lati be yen lo ba mo se ko ti bere orin yin akoko te gbe jade se ranti akole e ma woju e ni first album mi ma woju e yeah if me dey jembe na mo ko ma oju ere o ye mo ja to ko fuji ye dide dapun bere jo ile ogbona ti bi mi jire ile mo shona tu mi dagba emi lo mo le laborin bo je torin kiko mo duro mo stand en temi mama kana ti mo ba nse si alo e ti ma wo lalujo to nbe lowo ninu mi emi no kere mo le korin tun gba dola emi no kere mo le korin tun gba odo wo le koyen ni 1999 mo ni ajale po lo wa laarin e ti awon olorin to ku bi basuma bi tai currency bi awon osupa ke wan be be lo gbogbo awon olorin to ba ti ga ton wa nu aye baba mi asiwaju mi alawo ko se mi ni won ti mo de mo won tawon na de mo mi so mi e se je niyan ni to da bi dojuko ti e ro pe e ti en face gan lowo ni dise orin yi e ko si eda ti oni ni pe nija sugbon ninu gbogbo ope ni follower e je je gbadun tai selo abi e tori pe mo re pa awon ara le ti n gbadun yin emi gan ti wa o da bi ki ma fi nle mo ni e fun mi di e je na boya nun tin bo lona kan ni tai selo la won temi emi no gbo eyan ba fa wo ko si gbere ko tun wa fologuro sa se je ko ti e kan awon temi rara tori pa awon temi raye o aye wa da won ni tai cellular lo le se opegerege 100 opege awon temi ani ko saye aye wa da se kan le mi fun eni kan ni lo fe ni nkan abori ntayin eni kan ni lo fe ni nkan o abo ti sayo o yin yo po le ti o n do mi ba kan inspiration ti de ni e to ba ti de mo ti gba pe waju camera mu wa ka won ni lu wole ni ki lo de mo so fun pe orin kiko le ba mi lojiji emi na lo le lo ro mi lorun gan eyin eyin ni ka fe na lo lo ni o ye je wa lo eni so nbe e ko ki mi ma lo lo si e ata iselu ati de agba bi off le wa iro mo fe off it le ko ko fi yen wole die na ni ọpọlọpọ làwọn náà ní ẹbùn ìgbọ tí àwọn ọmọbìnrin ṣàwárí ẹbùn ẹdá kan kí ni ó jẹ màtẹni fúru ọkàn bẹẹ tí ń wòye lórí ètò lẹni. ẹ ṣe rí àkọ́kọ́ ni pé orin kíkọ kò ṣe é kọ. kò ṣe é kọ. yes tẹ bá rẹni tó ń kọrin ó lẹ́bùn yẹn bóyá wá ti gbẹrin rí tàbí tẹ̀lé lórin kan rí tí ẹbùn yẹn dodidi tàbí kó láwọn èèyàn tó lè bá sọ ẹbùn náà dodidi òun ni ó fi lè kọrin orin kíkọ kò ṣe é kọ. ọ̀pọ̀lọpọ̀ a máa ní orogún a máa lọ pé eléyìí àjọ ń kọ bákan náà ni àjọ ń kọ bákan tá lẹ́yìn wò bí orogún ní sẹ́yìn yìí lọ. orogún àbí aláwòkọ́ṣe. kápọ̀ ti bí orogún wò náà. orogún owó ó pọ̀ ṣẹ̀wọ̀n kún sí táwọn ẹ̀wọ̀n máa sọ wọ́n lè ní bàbá wa barista àti jan kọ́lẹ́ńtì àyìnlá pé orogún owó náà ṣe ọ̀rẹ́ dẹ̀ ni wọ́n lè ní alhaji alabi wasu àti alhaji òṣùpá saheed orogún owó náà ṣe. tọmọ ya méjì bá dìjọ àtọ ń ṣiṣẹ kan ṣoṣo àfi kórogún owó fi ìjà tú wọn ká kí ló wá tó jà láàrin àwa olórin náà kí ló wá tó jà láàrin àwa olórin gangan sùúrù lérè ìṣòwò àyàtọ sọmọlé sùúrù lérè ìṣòwò àyàtọ sọmọlé ni owó elégún egun lówe àgbà owó yorùbá lólórò ogun owó
orogun owo buru jo orogun oko lo. So iyan ti wa ti pe ko de si nkan ta le se si awo ko se wa nkan ti baba mo so fun pe ogbolorin to ba ti ga awon lawo ko se mi olorun awon to ti ga eh olorin sikira ide baru sati eh olorun ko la wole ko linti eh olorun wa so ide ara bambi eh olorun alabi jibola pasuma eh olorun osuba korede saidi eh olorun alawo dekunle shefiu eh olorun ayinde dekunle merenge eh olorun currency wa bonorebu eh olorun alawo dekunle malaika eh bo se sokeri mo ta pa yo ka eh bo se sabari mu ta pa yo ka eh bo se sora won won yi ti won fi doke eh gbe cellular ga ka pa aye ma ka eh tai cellular ogbudo jabo egbe cellular ogbudo jabo egbe mo lo to fun yan ni mo fori yan ji e ja wo opolopo la won na ni party ko to fe se lopin ose abi to fe se nkan kokoko se e ti en lo en gba ire ita ah mo ma gba ire ita na la ngba ju te ba ti se ba don nikan ni abi ka kiri ati luya toke okun ati ayowada o si ayope nikan lo yo ayope nikan lo yo e ja se ba ba na to fe pe nbo na le ma pe se gan te ba fe pe alaji ita wa ja ni cellular WhatsApp number mi 08033972947 lẹ́ẹ̀kan sí 33 97 29 47 08 ni o Facebook mi Alhaji Taye Cellular Instagram mi _ Taye Cellular. Ló ń bọ̀ lọ́nà kí n tó yọ̀ǹda yín. Fàǹfààní ẹ̀yìn tiwa orin tuntun tó ń bọ̀ lọ́nà òun ni Money Matter. Money Matter ọ̀rọ̀ owó. Owó ló ṣe kókó òun lórí tuntun tó ń bọ̀ lọ́nà. Sinimá mi kan dẹ̀ ṣe máa jáde ńsìn ìyẹn máa jáde ní 1st week of November. Ọmọ olórin àwọn àgbààgbà òṣèré pọ̀ ń bẹ̀ gan àjọṣe Sanyeri wà ń bẹ̀ Babalatin wà ń bẹ̀ Babalọ́ndọ́nà wà ń bẹ̀ àjọkẹ́ aṣẹ́wó tó rí mọ́kà Bàbá Òkúnnù wà pọ̀ rẹ́pẹ́tẹ́ ọmọ olórin ó ti eyín multi million project ni ó dẹ̀ máa milẹ̀ gọ́gbọ́n. Ká tó máa lọ pàlápàá bá ń kọ dé ẹnu Money Matter ká fi yẹn káde ètò ńlẹ̀ lónìí. Bẹ́ni tí ó ní ṣe ń gbìyànjú láti ní làwọn tó ti ní ṣe ń bẹ̀bẹ̀ pé kó pọ̀ sí ọba tí ó ní bùkátà so láti ná máma jẹ́ ń báwọn wá ìyá ẹni rówó ná. Bẹ́ni tí ó ní ṣe ń gbìyànjú láti ní làwọn tó ti ní ṣe ń bẹ̀bẹ̀ pé kó pọ̀ sí ọlọ́run tí ó ní bùkátà so láti ná máma jẹ́ ń báwọn wá ìyá ẹni rówó ná. Ẹni tí wàá bẹ ṣe ń gbórin wa tí inú yín dùn yẹn àtẹ̀mí àtẹ̀yìn ìdùnnú àtayọ̀ kọ́lọ́run jẹ́ ó máa bá gbogbo wa. Àdúrà fún olólùfẹ́ yẹn kẹfì yẹn parí ètò yìí. Èyí ládùá mi fẹ̀yìn tẹ́ ń fòrà wo orin wa. Ojú tẹ̀ fi ń wo wa ò ní fọ́. Láfíà nù yìí ò ní di. Owó yìí ò ní tán. Àti páyé yìí ò ní bàjẹ́ o. Ká tó máa lọ ilé ẹ tẹ́wọ́ ká ṣòrí ọ̀fẹ́ ká tó máa lọ. Orí ọ̀fẹ́ Jésù Kristì Olúwa wa. Pẹ̀lú ìdàpọ̀ mímọ́ Ọlọ́run ọ̀run. Àti ìdàpọ̀ àwọn ẹ̀mí mímọ́ wá sọ kalẹ̀ wa gẹ́gẹ́ bí àdàbà kó wá sọ kalẹ̀ wa sáàrin wa kó máa bá gbé látẹ̀ni lọ títí láéláé. Orúkọ yín lẹ́kùnrin rẹ bàbá mi kí n máa yọ̀ǹda yín. Orúkọ mi ni Alhaji Taiwo Ajani Cellular Chief Justice Agbábíàka olórí ẹbí àpèsín orúkọ yapa. Orúkọ pọ̀ ńlẹ̀. Ọlọ́run. Tó o múlẹ̀ gbẹ́ ti gbádùn àlejò tí mo gbé wá sórí ètò yín lónìí wọ̀n pé bàbá wa Taiwo Ajani ti fún oúnjẹ àdẹ̀ ti jẹ gbádùn. Nígbà tí wọ́n máa gbálẹ̀ ju mi wá sórí ètò yín tó wá èmi tí dòdò ajá ní ìkọ́